ẹgbìnmọ̀ lọ̀rọ̀ àwọn òṣèré onítíátà Yorùbá yìí o tí wọ́n yan fíìmù tí ń tàbùkù ṣẹ̀ṣe láàyò láti máa yà ìwà burúkú sì ni pẹ̀lú tí ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀ mọ̀ tí ẹ̀ wá peléke o tọ́ya fíìmù tó pe Ògúndábèdé lólórí olè. Ògúndábèdé kìí so lórí olè ṣùgbọ́n ọ̀gbẹ́ni náà tàbùkù Ògúndábèdé ni nítorí ẹ̀sìn àjòjì tọ́yàn láàyò àti ọlọ̀ òjọ́ tí ń wá. Ògúndábèdé ni Ògún dá oríire òun náà sì tún ni Ògún dá torí ṣe kìí ṣe jàǹdùkú rárá kìí sì ṣe jàgídíjàgan Ògúndábèdé. tẹ́ ẹ bá bi ọ̀gbẹ́ni náà léèrè kò sì lè fọwọ́ sọ̀yà pé Ògúndábèdé wọrú aṣọ tó ń wọ̀ yìí rí tójú rẹ̀ tó sì pọ́n kokoko kò sí nínú àwọn òrìṣà wa tàbí irúnmọlẹ̀ kankan. ẹ bá bi ẹ́ léèrè wọn ò lè rẹ́sẹ̀ fátọ́ bá fíìmù tí wọ́n ya ìgànmù láti gbé lẹ́sẹ̀. ohun tí ó wá burú jù nínú ohun tí ọ̀gbẹ́ni yìí ṣe gan-an ìní ẹ̀ làrọ̀ wá tí ọ̀gbẹ́ni náà sọ di yẹ̀yẹ́. ẹ̀ làrọ̀ wá kìí ṣe ń tà fi ṣeré rárá kìí sì ṣe ohun tí a fi ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀ ni kò ṣeé ṣàwàdà. ẹni ọba wa mójú ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀ kó pèsè ibi tí ibà ti gbọ́. àwo òfin nǹkan ọ̀sẹ̀ sí àwọn baba ńlá wa tá a jogún bá sí ré a sì fi ṣàwàdà. a ò sì gbà fẹ́nikẹ́ni láti fi ṣe yẹ̀yẹ́ torí ìṣẹ̀ṣe kìí ṣe ohun tá a fi ṣeré. ire o.